Adéwùmí ó mọ̀mọ́ kú ọdún. Àkànní Akéwì ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi ń jẹ́. Ọmọ Bẹ́wàjí tí ń sọjọ́ bí lónìí òkú ọdún. Ọmọ wọn ní Ìbàdàn tí ń sọjọ́ bí lónìí. Mo ní ó gbéra ńlẹ̀ kó dìde. Torí àyájọ́ ọjọ́ òní ni wọ́n bí ọ sílé ayé o. Àdùkẹ́ mi bí èní ní sọjọ́ bí rẹ̀ gangan. Mo ní kó gbéra ńlẹ̀ kó dìde. Torí péré lológo ń jì o. Ìpè Beauty àfẹ́jọ́ Arẹwà mà ló jí mi. Ó ní Àkànní Akéwì dákun gbéra ńlẹ̀ kó dìde. Wá bá ń kọ́ rẹ̀ mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àdùkẹ́ lẹ́yìn ju ẹ̀gẹ́. Wọ́n á bí wa tútù bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àdùmàdán Arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèjì lórí ọmọ níṣe. Àdùkẹ́ o mẹ́bí àyájọ́ ọjọ́ bí rẹ̀ ló ní jẹ́. Kórè dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò. Wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kàn ọ́. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Torí pẹ́pẹ́pẹ́ lówó ń ṣe ńlẹ̀ àrán. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà. Wà á pẹ́pẹ́pẹ́ bí ewé àpẹ́. Wà á pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí. Iṣẹ́ rẹ̀ ò ní dojúrò. Wà á mọ̀ rí ṣe ni. Wà á dàgbà wà bẹ́gbẹ́ pé. Wà á lálùjọ ni. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ìlú ọba tó wà. Wà á kéré oko délé. O ò ní parẹ́ ṣáájú. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Beauty ọ̀rẹ́ rẹ̀ wá ní kí n bá ọ délé o. Ó ní kí n bá ọ dénú gádínì àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ ajẹ́gbin jẹ́ karahun. Ọmọ àfi karahun fọ́rin mu ni. Ìbàdàn mọ́jà tí ń kógun kára wájú. Ogun òjàjà rí kókó hàn nílé Olúyọ̀lé rí. Mẹ́bí olórí ogun ni. Bàbá tí wọ́n gbé bí ìlọ́mọ ń ṣe. Mẹ́bí wọ́n lọ́mọ agbọ́ sásá ogun mọ́mọ́ sá. Ọmọ agbọ́ yàyà ogun mọ́mọ́ yá. Mẹ́bí wọ́n lọ́mọ adúró kárakára lójú ogun. Ìbàdàn kúhure. Ìbàdàn bá bèrè kí o tó wọ̀. Torí ibẹ̀ ló lè ti ń gbé jàre olóhùn gangan. Ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìbàdàn ìlú òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Àkì ìwáyé ká má lárùn kan lára ìjà gbòòrò lárùn Ìbàdàn. Mẹ́bí jà ń lẹ́jà títí tẹ̀ fi gbàrán Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tapá lọ́jọ́ sí o. Tẹ́ fi gbàrán Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tapá lọ́jọ́ sí o. Ẹ̀yin lọmọ Olúpìmọ̀dé Sọ́bọ̀yọ̀kẹ́ ọmọ àríkèyàn gbọ̀ngàn. Òjò láàárọ̀ mi wẹ̀lẹ́ àrólú owó. Ọmọ fèmí òjò tọ́ya ẹ mọ́ sí gbé mi fọ́ya. Mẹ́bí ké mi wá ní kí àmùsẹ̀. Yànmù ní kí ẹ̀yìn gẹ̀dẹ̀. Eégún di mẹ́fà lè kọ́ lé o. Èmi ní ìṣètò bí yóò máa wo. Bàtà di mẹ́fà nígbà lẹ̀. Kí ní ìṣètò bí yóò máa wo. Ẹ̀wọ́ wá di mẹ́fà mo lù gbogbogbò. Ẹ̀wà ṣẹ́gun gbogbo ti lù ká ní lára bí àjèrè. Tó máa sọ pé Ìbàdàn tí ó gbójú lówó. Ẹ wí fún wọn wípé ṣé bàbá tí ń ló kó bàbá wọn lẹ́rú lójú ogun ni. Ọmọ agbági mọ̀lẹ́ ti bẹ̀rẹ̀ jẹ. Mọ̀mọ́ ńlẹ́ ara Olúyọ̀lé o. Adéwùmí mo lóòkú ọdún. Ayọ̀ ni mo fẹ́ mo lóò sí kó àṣeyẹ. Ọmọ Bẹ́wàjí mo ní ìwọ̀ wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Oúnjẹ tán bá ní ta ní nǹkan ìwé kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ẹ̀fẹ́. Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.